ọ̀rọ̀ tó sọnù níjọ̀wọ́n àná òwe ni wọ́n fi wá. Ẹ káàbọ̀ fòwe tòní. ẹ ṣí ọ̀rọ̀. Òwe wa tòní o. Bólóde òkú òde ò gbọ́dọ̀ wú gbẹ́gi. Òde ni a mọ̀ sí àgbàlá tàbí iwájú ìta. Ẹni tí ó ní òde tàbí iwájú ìta là ń pè ní olóde. Gbẹ́gi sì ni àwọn koríko tí ó máa ń wù níta ilé. Òwe yìí ń sọ pé bí ẹni tí ó ní òde ò bá kú, kò yẹ kí iwájú ìta ilé rẹ̀ ó wu koríko. Òwe yìí ń kọ́ wa pé bí ẹni tí ó ní nǹkan tàbí tí ó ń ṣe àkóso nǹkan bá ṣì wà láyé tí nǹkan kan ò ṣe é, kò yẹ kó wòran àbí jẹ́ kí aburú ṣẹlẹ̀ sí nǹkan tó ní àbí tó ń mójútó. Lápẹẹrẹ, tí a bá ní ọ̀rẹ́ tí ọmọ rẹ̀ ń ṣe ìpáǹle, a lè fi òwe yìí gba ọ̀rẹ́ ẹni lámọ̀ràn wípé kó dìde ṣàmójútó ọmọ rẹ̀ nípa pípòwe yìí. A ó ní bólóde òkú òde ò gbọ́dọ̀ wú gbẹ́gi. Ìyẹn ni wípé bí bàbá ò bá tíì kú, ọmọ ò gbọ́dọ̀ máa hùwà burúkú lójú rẹ̀. Bólóde òkú òde ò gbọ́dọ̀ wú gbẹ́gi. Ó tún di lẹ́ẹ̀mí o fòwe ìwà tuntun.